mo ki gbogbo eyan to n gbọ mi nibikibi ti e ba wa gẹgẹ bi e ṣe mọ orukọ temi emi ni Dr. Ọlálékan Sálámì aláàfin Ìṣẹ̀ǹbáyé emi a ma sọ pe ìrìn kọjá pípé àjànàkú kọjá rúrù àjànàkú kọjá morí nkan fìrí pàápàá rírìn ẹ jẹ ká sọ pa rírìn ògbónàgbòǹgbò ni Dr. Ọlálékan Sálámì tó bá di ọrọ agbé àṣà yorùbá lárugẹ ní tèmi máa ń ṣe lórí social media ọ̀pọ̀ náà ni pé mo máa ń sọ fáwọn ọmọ yorùbá wípé ká kúrò níbi àṣà òyìnbó ká máa lo àṣà tiwantiwa èmi ò sọ̀rọ̀ ẹ̀sìn there's freedom of religion òmìnira wà nípa lórí ẹ̀sìn tó bá wù ká lo kú ipò òun fẹ́ máa sìn bó bá wùn mí mo lè yọ fìlà mi kí n yọ kúrò lórí kí n sọ pé òun ni ọlọ́run mi èmi náà ni mo ní orí mi èmi mo ní fìlà èmi mo sì ní ọlọ́run tọ̀dọ̀ mi tó bá wùn wọ náà o lè yọ bàtẹ lẹ́sẹ̀ kó gbé kalẹ̀ kó sọ pé òun lọ́lọ́run tiẹ̀ wọ lọmọ nítorí kò sẹ́nìkankan tó lè fi ipá mú ẹnìkan ipé kó ṣẹ̀sìn kan lábẹ́ òfin ìjọba àgbáyé ṣùgbọ́n èmi ń sọ̀rọ̀ nípa àṣà tiwa àṣà wa yorùbá ká má yẹ kó parun nítorí pé yorùbá sọ pé ọmọ tó bá sọ lẹ́nu àpòyà ló so kọ́ bí wọ́n sì so àpòyà kọ́ bó pẹ́ bóyá ìyá ó padà jẹ onítọ̀hún nẹ Dr. Ọlálékan Sálámì tí ẹ̀ ń wò yìí òun ni president fún ẹgbẹ́ Association of Africa Tradition and Culture AATC tí gbogbo èèyàn ń pariwo káàkiri àgbáyé ní ta máa ń ṣe nínú ẹgbẹ́ náà òun náà ni pé a máa ń kọra wa ní àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan àṣà ìbílẹ̀ fún àpẹẹrẹ omi tí ó bá wà nínú kòkó ẹ̀téèyàn bá mú ó ṣe àǹfààní ju omi tán gbé sínú fíríjì lọ irú àwọn nǹkan bẹ́ẹ̀ la máa ń kọra wa tí wọn náà bá mọ àwọn nǹkan ìbílẹ̀ tó ṣe àǹfààní ẹ̀wọ̀ náà lè sọ ogun jẹ̀dí òun lẹ́lòmíì mọ̀ tóun bá sọ inú ẹgbẹ́ yìí àmàrẹ́ lòmíì tó máa mọ ogun bá òun náà sọ ṣọwárí ìwọ tí ò mọ kankan nípa ogun yẹn ìwà wá jókòó wà wá big note wà máa kọ sílẹ̀ ní tí wọn náà bá mọ ẹ̀wọ̀ náà máa sọ ní tá à ń ṣe nínú ẹgbẹ́ náà nìyẹn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló yẹ pé wọ́n ṣe gbọ́ fídíò yìí náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ náà ìwọ náà lè darapọ̀ lénìí àti darapọ̀ kò nira kì í ṣe ẹgbẹ́ jìbìtì ẹgbẹ́ tí ó jẹ́ ẹgbẹ́ gidi tó sì fojú hàn ni ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n ń wò pé ọ̀rọ̀ ṣòro gbàgbọ́ àbí wọ́n ń rò pé ẹ̀wọ̀n ò ní sọ fún wa láti ilẹ̀ ó lè jẹ́ ẹgbẹ́ awo wọ́n ṣe máa tọ̀yàn wọ ẹgbẹ́ awo nìyẹn tó bá pé ní tó wà lọ́kàn wọ nìyẹn jẹ́ nǹkó ẹ lọ́gbọ́n kan ẹgbẹ́ tí mò ń sọ yìí AATC a máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ káàkiri ilẹ̀ yorùbá ẹni ọdún 2024 yìí a ti gbé ìdánilẹ́kọ̀ọ́ wa a ti pè wá sí ìlú ìbàdàn àṣé ni mọ́ níyà nínú 2024 yìí a ti gbé ìdánilẹ́kọ̀ọ́ wa a gbé wá sí ìkòròdú àṣé ní àgbẹ̀dẹ salvation street ní june tá a wà yìí on the 22 june oṣù tàwa náà 22 ní 2024 wákàn yìí náà à ń bọ̀ ní ìlú àbẹ́òkúta ní òkè jeun town hall so wọ́n tó wá ń wò pé ó lè jẹ́ òótọ́ náà sọ ó lè jẹ́ ẹ̀rọ ni ìwọ náà wá sí òkè jeun town hall tó bá di aago méjìlá sí aago mẹ́ta kí wọn náà wá wò bóyá òótọ́ là ń sọ àbí ẹ̀rọ ni a fẹ́ gbé ìdánilẹ́kọ̀ọ́ wá síbẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà bá ṣe máa ń ṣe ni pé ₦5,000 òun la máa ń gbà fún ìdánilẹ́kọ̀ọ́ yìí ₦5,000 yẹn kí wá ń ṣe owó sàárà kì í ṣe owó jìbìtì ìdí ni pé ẹni tó bá wá síbi ìdánilẹ́kọ̀ọ́ yẹn a máa ń ṣe àwọn iṣẹ́ kan tá a máa pín fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ so ìyẹn ló bí owó tá à ń gbà yìí ara iṣẹ́ tá a máa ń pín fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ òun ni oògùn egbe accident tó yẹ pé téèyàn bá wà nínú mọ́tò tí nǹkan kan bá ṣẹlẹ̀ bí accident nǹkan kò ní ṣe ẹni tó bá lo iṣẹ́ náà ẹ mọ̀ pé irú iṣẹ́ yìí lásán tẹ́lòmíì bá fẹ́ báyàn ṣe ó ti tó kan gba 20,000 tán bá tún gbà jù bẹ́ẹ̀ lọ so ní 5,000 tí a gbà yìí òun náà láti máa fún yín ní iṣẹ́ náà tẹ máa lò lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́hùn omi la fi ń lò ẹsẹ̀kẹsẹ̀ lọ́hùn náà níbi program yẹn òun náà ni kálukú àti lò ọṣẹ kan tún wá tá a máa ń pín fún àwọn èèyàn tó bá wá sí sẹ́mínà wa níbikíbi tá a bá ti ń ṣe é ọṣẹ yìí wọ́n máa fi ń wẹ àbúrú dànù ni ọṣẹ tó kàn fáwọn sí ni ẹlòmíì tó bá yẹ pọ̀ ló mọ irú ọṣẹ náà tó sì fẹ́ ta
ata to 30,000 inu 5,000 yen na lati ma yo leyin eleyi awon asiri kan wa wa ti o se ma so lori social media to se pe a ma fun awon ton ba wa si ibi program na iwo na gbianju ko wa ko ti wa wo boya o ton na so abi ro bede ni wo to ba fe darapo mo egbe wa aye wa ki se dandan ni ko di ojo program o le darapo tan ki wo na yoju lojo program yen pe mo te fe wo boya Lekan Salami boye o ton lo nso abi ro opolopo ton wo video yi e ri pe won ma njeri si abe comment nitori pe awon na wo wa bi won na se wo tele ni sugbon pa ton don na ri pe dada loluwa in ta gbiyan bi lati salaye ni pe bjb ti se po kaakiri awon looto o si wa nibe kan elomi awo wo video yi in ton ma ri mu nbe ko ju phone number mi lo amani e ba mo se le dodo yin e dakun so papo mo nta nso ki lo nwa lodo mi in temi gbe dani mo ti salaye e o na ri sugbon polopo imo tare ni nikan ko nje kon nife awon nkan yoruba ogun lo nkan wo en to ma bo hun se iwo na to ba ye pe o fe ko ye pe kokan ma ba e se nkan nikan o ni kankan se pelegbe mo ti salaye lopolopo gba biyan se le rin biyan se le rin o na ni pe egbe ta n polowo yen inte ba ni lagbara e kokan ma fi sowo segbe na kari yin bi en to nife asa yoruba to ba fe mo account to ba fi nkan sowo si to ba fe fi nkan sowo segbe na e ma message mi lori whatsapp ni pe kini account number egbe yin inte ba lagbara e fi ranse sibe so teyin ba wa bere nkan abe fe ka ba yin se nkan awa na le free tori ibi ti e tin pere account number yen tati jo soro ati mo boya elebekede ni yin abi omo yoruba ododo sugbon polopo won kin tele nta so yi bo se wu ohun lo n se fe se awon na de re o ma n ba emi na nbe in ton ma dele royin lemi na ma fi n da won lohun awa di pe you are talking to me anyhow so you too don't behave anyhow so in ti mo ni fun wa loni tori pe opolopo igba ti n ba ti se video leyin awon alaye yi mo ma n so ise ti n fe fun wa in ti mo fe fun wa loni ohun na ni ise magun ọpọlọpọ èèyàn á sọ pé inú yorùbá fíìmù làwọn ti máa ń rí magun pé kò ríìlì ẹnìkan náà ti ń bèmí náà jiyàn pé kò ríìlì ṣùgbọ́n gbà tó di ìjẹta ládùúgbò wa fúnra rẹ̀ lórí pó ríìlì nítorí pé ẹnìkan ṣàgbákò irú nǹkan báyìí ọlọ́run kó wa rọ àwọn òbí ọmọ náà lójú ká má tún rí irú ẹ̀ mọ́ ìwọ ọmọ yorùbá kó tó di pé àbúrò ṣẹlẹ̀ ẹ ká tètè máa wá ọ̀nà àbáyọ sílẹ̀ ìwọ tó bá fẹ́ lu magun kíni àwọn bàbá wa nílẹ̀ yorùbá kíná ń lò sí ẹ bá mi wá ìbẹ́pẹ kan tó pọ́n díẹ̀ ìbẹ́pẹ ẹyọ kan tó pọ́n díẹ̀ ẹ wá bá mi wá akọ aláǹgbá tó pọ́n lórí akọ aláǹgbá tó pọ́n lórí tàti rí pé akọlẹ̀ lẹ́yìn á fi sí lẹ́gbẹ̀ẹ́ láti kọ́kọ́ pa akọ aláǹgbá yìí tí ó wà tútù á wà fi sí ẹ̀gbẹ́ ìbẹ́pẹ ẹ jẹ́ ká fòdìdí àtàrẹ̀ sí ká jù tá bá ti jù tán á lọ yóò gbóná á fi sí gbẹrẹ láti ibi ìpàkọ́ débi ibi tẹ́yìn wa tó parí sí kó tó kan ìdí wa pẹ̀lú àṣẹ ọlọ́run fínrín gbogbo ibi tá a bá ń lọ á máa lọ á máa bọ́ ni.